àrẹ̀mú yín ló tún dé, ẹwà èdè ló ń ṣàn. Ó fèjìlá sọ́wọ́ ọ̀tún, ó fèjìlá sọ́wọ́ òsì, ó fi kórè ahọ́n kan àjà ẹnu, ní ìmísínú, ní ìgbétọ́mì. Ọwọ́ méjèèjì papọ̀ níwájú àyà, ní ìmísíta ìwúre, ní júbà ẹ̀rìnlélógún. Àìbọ̀wọ̀ àgbà ní ò jayé ogún. Bó tiẹ̀ náni lógójì ìtẹ́wó, ọbẹ̀ tó dùn, owó ló pa á. Bá a bá rìn yípo orígun mẹ́rin ayé lẹ́wàá, àfúnni lógójì gbígbé ọgbọ́n. Ẹni bá gọ̀ lógójì ò tún gbọ́n mọ́, omi ọgbọ́n dùn lógójì. Ẹ̀mí gígùn ṣàǹfààní, ení èjì ẹ̀ta ẹ̀rin, ẹ̀wá ogún ọgbọ̀n ogójì, ẹ̀rìnlá ẹ̀rìnlá ẹ̀rìnlélógún ẹ̀rìnlélọ́gbọ̀n. Ẹ̀wá ogún ọgbọ̀n ogójì, igun mẹ́rin lọ́nà mẹ́rin aṣẹ̀rìndínlógún. Èjìlá ọwọ́ ọ̀tún tòsì sọ́nu, ẹ̀rìnlélógóje ní ìdàpọ̀. Ó fi wọ́n fólú ọ̀run lókè àtàrí. Ẹ̀làrọ̀ wá, ẹ̀kúnrẹ́rẹ́ ọgbọ́n sàn sí ìṣíníyè ojú. Ẹ̀kúnrẹ́rẹ́ ọgbọ́n sàn sí ìṣí ojú inú. Èmi òkè dàpọ̀ mọ́ todò, mọ̀nàmọ́ná kọ àrà sán. Iná àgbẹ̀dẹ jó láàrin àrò mẹ́ta fìní lọ́kàn balẹ̀. Adìyẹ gbọ̀n yẹ́ pẹ̀pẹ̀ iye sọ, pírí lógo ń jí. Adìyẹ gbọ̀n yẹ́ pẹ̀pẹ̀ iye rẹ̀ sọ, pírí lógo ń jí. Adìyẹ gbọ̀n yẹ́ pẹ̀pẹ̀ iye rẹ̀ sọ, pírí lógo ń jí.